ní dọ̀là òkú wa nínú àtẹ̀mí àti ẹ̀ lónìí àti àfọ̀fọ́jú ara ọdún kẹ́lẹ́ méjì ṣe wọn lọ́dọọdún njọ́ta bá gbé lẹ́lẹ́kẹ́ njọ́ta bá ròjọ́ náà ròjọ́ náà dandan òkú wa nínú ọmọ fẹ́fẹ́ lónìí bí n bá bí ọ̀yà lẹ́ẹ̀mẹ́ta fàájì ẹ̀mí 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 ẹ̀jẹ̀jẹ̀lẹ̀ ọ̀dà dàdọ̀ jẹmọ̀jẹmọ̀ ọ̀dà lálàmù jẹlẹ̀ fún mi. àbíbí o. bí wọ́n bá ṣe kò sí tóbi wọn. má gbẹ̀hùn wà kí ló dé èmi àjókòó ẹ̀mọ́ máa tó ń jẹ ìwà máa rìn kiri sí o mọ̀ pé Aminu Bili àti pín nìyẹn. pín síbò tó ń jẹ́ lé síbi kémi jáde ní sábẹ́ yọ Bili àti Aminu kó bẹ́ẹ̀. kí wọn lọ́wọ́ báyìí wọ́n tún mọ̀rò ká wọ́n tún ti bọ̀ ẹ wo gbogbo inú ẹbí wa dáadáa ẹ wo ló ń hùwà rádaràda bíi ti Aminu nù. kila kí àwọn yẹn tó jẹ wa wàhálà kíta jíńdà ni wọn nà sọ sẹ́ńgò. ìfẹ́ yàwó ìfẹ́ àwùjọ ìfẹ́ yìí. èmi wíbù mi ni. èmi wí sùgbàjù. Bili. Aminu ẹni ọba bá ara mi yóò wọlá bẹ́ẹ̀ láti mọ́lẹ̀ ẹ̀ sí ilẹ̀ o. Aminu báwo à ń pa èmi bá fà máa pé gbègbè níwájú àwọn wo. èmi àrọ̀ ní jákòtò ní gbẹ́ ogun mọ́ya. jásí kòtò jásí kékeré dídìrín ni ọ́ dídìrín ni ọ́ sọ lọ́rọ̀ sọ èèyàn wọ́ wá náà rí kọ́ fà parí lọ́yàn irú mọ̀ ṣe wá ìtọ́jà jòkó jásí fàájò jẹ́ mbẹ́ ra trọ́fì mẹ̀yẹ irọ́ bí kó tó di pé mo padà sọ̀rọ̀ ẹ́ ṣé mo rántí mo lọ. bá ṣe rí ṣó ń lo ó lè dàdán mọ́ òwe lọ̀rọ̀ yìí ó lẹ́ni tó lè yé àní kí ló ṣẹlẹ̀ tí gbogbo èèyàn fi ń pariwo lọ́tún lósì gbogbo èèyàn.